àbájáde ẹ̀pà tíra ni ẹ̀pà tíra dé àwọn àfihàn ti jáde ẹgbẹ́ akọrin ni ojoojúmọ́ ní àwọn kéwù ni iṣẹ́ yẹn fẹ́ mú orin ẹ̀fẹ́ mú orin lé kéwù gangan tẹ́mi bá dàgbàdàgbà ní ti máa kó lè kéwù tẹ́mi náà yà á sẹ́ tí mo lọ dà fáàdì mi lọ́tọ̀ ẹ mọ̀ bẹ́ẹ̀ ni ó kú bẹ́ẹ̀ ẹ mọ̀ bẹ́ẹ̀ mo pẹ́ lọ́dà fáàdì. orin láwọn ọkọ fáfá. ẹ filẹ̀ òun bá kú àwọn ojú sí àyìn. ẹ̀yin náà padà sí ẹ padà dọ̀gá mi ti wá ẹ jẹ́ kọ́ yín lóhun iná káwọn àbá mi jáde mọ̀ pé mi nìkan náà àbá mọ̀ mú lórí. àbá alẹ́ gbà ní ìgbín kábíyàn lójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ yẹn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ́ lọ. Bàbá bá ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ kábíyèsí lójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ yẹn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ́ lọ. ẹ̀tún torí o àbálẹ̀ bá ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ kábíyèsí lójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ yẹn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ́ lọ. Kiri wọ́n parapọ̀ kiri wọ́n ẹ̀tún torí kan àbálẹ̀ bá ní gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ kábíyèsí lójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ yẹn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ́ lọ. kábíyèsí gbẹ̀gẹ́ lọ. ọ̀rọ̀ àwọn lọ́rùn ju kiri wọ́n ti wọ́n. ọ̀dàgẹ́ mọ̀ dáwọ́ká. àdìlẹ́gẹ́ wá àti ẹgbẹ́ ṣe kúrẹ́ èmi kẹ́wù tí mo ní ẹ̀ máa ké gẹ́gẹ́ lè tẹ́ ń kí ni ṣe ni àbẹ̀wò bẹ́ẹ̀. tàbá sì wá lọ wá bọ̀ àbámọ̀ sùúrù náà ni ọ̀dàlẹ̀. àwọn àbá ìjọba mi ọ̀dà kò sí wàhálà ẹ̀fẹ̀ yóò lẹ̀ mọ̀ sùúrù ẹ jókòó. alájà náà fẹ́ràn mi púpọ̀. ààrẹ àníbẹ̀yìn. aláàgbà èmi náà wọ́n nífẹ̀ẹ́ tó bá tó bá fẹ́ràn ńlá lágbòǹgbòǹgbò sínú abọ́ fún mi. wọ́n sọ fún wọn kí ọlọ́pàá àwọn ará yìí wọ́n nílò ìyá. ọlọ́run bá tọ́jú alájà o wọ́n ṣe wọ́n kù tọ́jú mi iná làlájà owó sòsò tán fún mi lẹ́ran ẹlẹ́dẹ̀ ẹ má jọ yà yín lẹ́nu ẹran ẹlẹ́dẹ̀ mo fi panu ẹni tí ń ta dànù mo ti jẹrẹ ẹlẹ́dẹ̀ ṣé mo ti rí ṣé bá alájà náà ló fún mi lẹ́ran alájà ló fún mi lẹ́ran ọ̀rọ̀ àpò sí wàhálà ìmọ̀ pé mo ti ráǹkì mi ti já wájú alájà. ìdílé fẹ́ ṣe. ń pa alájà ni. pé kí ni. kí n bèrè lọ́wọ́ tí mo ṣe fún ọ tó fi fẹ́ ran ẹlẹ́dẹ̀ sínú ọbẹ̀ fún mi. mo náà alájà bí. alájà tí mo pè kí wọ́n tó gbóúnjẹ wá kó tó gbóúnjẹ wá mo ti pa alájà ń pè wọ́n nísìnyí. ẹlẹ́dẹ̀. kí ló ṣẹlẹ̀? kí ló dé? ilẹ̀ tó lọ́wọ́. kí ló dé ta ló kú? àwọn àsìkò rọjò ilé ní ju òbí tu ilé. inú tíra ni òdodo ọ̀hún wà tí mo ní kó o sí tíra ni. ọ̀dà ńgbọ́. yẹ́rù àti ọ̀rọ̀ kó jẹ́ lé lọ́dọ̀ ọ̀rẹ́ à. èyí wàá bọ̀ wá èmi bọ̀ wá kò yẹ tóbi kọ́dà kan lọ kò yẹ wó lulẹ̀ lọ. bìrìbì ọdún. ọ̀dà wo ni wàrà pa. ọmọ èèyàn kọ́ ni. ọbẹ̀ sọ fọ́ ni. ọ̀rọ̀ náà oúnjẹ wa yí dànù. ọba ilé àwọn àbá wọ́n ti jẹ́ wọ́n gbàdúrà àbá ìdúró rà wọ́n. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ebi ọ̀gbọ́dọ̀ pa wọ́n. ọ̀láì. ọba yóò gbòòrò. ọ̀ya. ọjà yóò gbòòrò yìí rí tí. nkìlọ̀ ara bẹ́ẹ̀. òtí bá ara ìdílé aláwọ̀ ní nǹkan jẹun bẹ́ẹ̀ wọ́n á ní à ẹni nǹkan jẹun ló lágbọ́ ìwọ̀n ẹlẹ́dẹ̀ nígbà wà náà bẹ́ẹ̀ lọ kàn lọ́ra. òye ràánú. nǹkan lẹ́dẹ̀ ẹ̀rọ tó pọ́n. tẹ̀ yá rere. ẹ̀yin kò sí wí ẹrẹ lédè àwọn àfà ẹni ẹwí àfà àjábì rẹ. àfà àjábì ẹ máa wò náà ìhùn ló jẹ́ kọ́ ọ̀rẹ́ ẹlẹ́dẹ̀ fáwọn ṣé òkú ọjà ẹlẹ́dẹ̀. àbẹ́ bá mi lù ú. sọ́mọ lélẹ̀. bàbá arákùnrin ẹ̀yìn yorùbá lè fi kéwì jẹun. bàbá mo ti sọ fún tẹ́lẹ̀. bàbá ẹ̀dùn ìlà ẹ̀rọ mi lò. ó ti sí orin kọ. arákùnrin ó ti sí orin kọ. tẹ̀ yá rere. ó ti sí orin kọ. àbá ju ẹran ju ẹran ẹlẹ́dẹ̀ lọ kábà máa jẹ ẹlẹ́dẹ̀ tó ọgbọ́n kúrẹ́ kábà máa jẹ ẹlẹ́dẹ̀ ni. tọ́lọ̀ ló ń wò pé lẹ́yìn sí jágbàjágbà lẹ́yìn sí gidi. àwọn àbá náà mọ̀ ìwé náà mọ̀ báyìí máa ní
ìmọ̀ràn wọn sì tó bí wọ́n sọ fún ọgbẹ́rún ẹlẹ́dẹ̀ ni wọ́n pọ́n tó báyìí ìgbà àwọn àfáà rẹ náà tó pọ́n àbí wọ́n sì lọ. àfáà Mọ̀súrù sórí bí a ń lọ yìí bọ́n bá ti débẹ̀ ọ̀dọ̀ àfáà Sàkátà ń lọ kọ́ ọ̀ràn mi létí nǹkan tí mo ní wọn fẹ́ béèrè lọ́wọ́ àfáà Sàkátà mo lè gbàgbé. ìrìn létí ẹ mọ̀ pé mi níyè inú ìrìn létí. mo fẹ́ sẹ̀yọ́. ẹ fẹ́ sẹ̀yọ́ ṣé ibi dáa ń lọ òun náà. dúró dè mí mo fẹ́ dáwọ́ délẹ̀ ni. ẹ fẹ́ dáwọ́ délẹ̀ ẹ jẹ́ bá yín jà ẹ fẹ́ jà nǹkan ni. àárẹ̀ ń ṣíọ́ ni ọ̀gbọ́ Yorùbá ni. ọ̀dà sẹ́yìn lọ fẹ́ gbọ́ mo fẹ́ tọ̀. tọ̀ ẹ má tọ̀. dúró dè mí ń bọ̀ wá. ẹ má tọ̀ àbá èmi náà fẹ́ tọ̀. Alhamdulillah. Mọ̀súrù àbá Mọ̀súrù olúwa mi o ìsìnkẹ́ fọ́mọ burúkú ìjáde àárẹ̀ àbá Jamiu tí mo ránṣẹ́ ni o àbá Mọ̀súrù bí mo tún wá fẹ́ wà kàn báyìí olúwa mọ̀ ṣàánú mi àìrọ́ ọmọ mọ́nì tèmi àtọ́ aṣọ mi ló kọ bú àbá Mọ̀súrù. Àfá Mọ̀súrù ẹ̀ ń sun pápá ni. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àfá Mọ̀súrù ó mú gbó. Mo fẹ́ múná lọ bá ilé wa lé ni. Ó fẹ́ múná lọ bá ilé wa lé. Ìyẹn lọ́jọ́ máa mú gbó. Alẹ́ àfẹ́ dáná igi ni. Ẹlẹ́hàá náà sọ fún ọ̀fẹ́ dáná igi. Iná igi lèyí tó mú dání. Ní sáláàdì bí kò mọ̀ jò ní. Kọ́ sáláàdì bí kò mọ̀ jò. Òun lọ́wọ́ àwọn ọ̀nù rẹ̀ ní gbà mú jáde ní gbé tìrẹ jáde ní tún gbojú jáde. Mo ṣe ọmọ gbà.